sẹ ṣaaju ati kini o ati to para tun sẹ kini wahala to tun wa n kora re si iye ni pe wahala yi ti po tori pe o kirun ese re si nwu se ba won kan wa nu wa ta ba duro nu moto te ba lo adu moto lati de ba de ese kini yo ti ma wu which is only wrong because within lati di sibita wa yi sibana just 2 hours talon ba gbese kale bayi in 1 hour ese kini yo wu so iye ni pe bitul kiya ni duwa nabi to le lu wakati kan ese yen si wu na yan be lori ile ko ni se mi nkan jo se kini ti o ma wa apani lara o kan kilo be fi lokan bale kan an yakhsifa bikum janibal barri ori odan te wa mo le ni ko se kini ori ti le o se kini ti le o kan ri sa ni ru e ni ti le o ja bayi yo ja nu yo si ko yen sinu e ko ami o ba ko yen o le ko ile sinu e ile ma ri ọmọ kan sanu wa lori ile inu ese se la wa ta nge l'Africa lapapo ọlọrun ke wa gan ko Africa yen tun yo kuro zilzal kan sele ni Morocco ni kan bi odun ile lo kan seyin o ni agbara ko koja 2 minutes ko koja kini 2 minutes ile kan shake ni okuto lo niye emi e kan lo ni straight an yakhsifa bikum janibal bar mo le ni ki egbe kan leti ile o se kini kori tabi aw yumsila alaykum hasiba to ba wu mi to pe wa lori ile fe ma rarin yan yumsila alaykum hasiba mo le ro ojo okuta leyin lori ojo kini the beginning of this year ojo to kokon ro lawa ta wa lo fa lajo tan ti bi mi ni mo so ye o un le ru suno ri yes at okay alhamdulillah lajo ti emi ti daye so ti ye te mi kini ti mo te mi ti daye le mi so o un le so next year o mi o ri ru ice yen ni Nigeria on bole bi okuta rai mi to ba ile po iru nba mi tori ki awon adamo mo ku mo oko ni emi lo ya emi ni gba won ice lo ni ijo yen a mo ke o ni lu panu on to le mu ata fi fi ade mu bu ice ade mu se pe tele a ke ma ri ni te ba be sun mo bayi o ti yoro eleyi ato to be lo dun o je ko yi wa to lo ba lo o se nkan asi nmo se be ice block wa le kini mo bo le pa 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 ojo akoko e ro pe won break ice ni pe olorun fo ice ni sama an yursila alaykum hasiba sama pe awon ojo anabi lutu alayhi salam iru ojo to ro fun won nu eru wa nba mo ni hey se se pa won ole bu nu wa lolorun fe fi ba wi yes nigba ti ge po last one anabi nu ti ge po mo to ranse si won ni e oni na arsalna alaihim hasiban illa ala lutin najaynahum bisaha inna arsalna alaihim hasiba ijo abemi lutu ba ta pa won le ani ki lutu o jade ni won ta won le re illa ma ata qaddarnahu min alghabiri ani jade olorun abe pa won le ki lo se o arsalna alaihim hasiba so a ni bi ba gbejo lo ba la ni ga se le yin re na wala qali qarranna bani adam wa hamalna fil bahri wal bahr fil barri wal bahr wala qali qarranna bani adam wa amal wa hamalna fil barri wal bahr wa razaqna طَيِّبَاتِ وَفَضَّلْنَاهُمْ عَلَى كَثِيرٍ مِّمَّنْ خَلَقْنَا تَفْضِيلًا ọpẹ́ni fọ́nrán ọ̀rọ̀ ọba dada ayé yìí ó jẹ́ àyà kan téèyàn ò bá tiẹ̀ fẹ́ sin lọ́hùn ó gbọ́dọ̀ ronú pé kó o sin lọ́hùn torí pé gbogbo èyí tó ń kà fún wa látàárọ̀ ẹ̀ tí ń ṣàlàyé fún wa ẹ wo àwọn kan wà tí a bá mọ àwọn kí làwọn pè wọn ná àwọn tó máa gbọ́dọ̀ rí omi nǹkan kan ẹ́ sílọ̀ kọ́hún àwọn ará ìlàjẹ́ ará ìlàjẹ́ ọ̀tá ń sọ̀nù ìyàrí ará ìlàjẹ́ nítòsí wa
Abdullah Allah, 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 Allah,
Odo. And I'm 6 months, you know me. Kimobi. 6 months. Yes, 6 months. Where you mean? See what is again? Who will face a candle? Baba, come on, say what you want to say. No one to say that, daddy.